One more time to sing that song. And I hope you can give him that praise. Don't go away and shake that. This is all. God was soaking. Yourself and tell yourself, Timba so kolonu ose, Timba so kolonu ose, Timba so kolonu ose. From January to now. Aba dupe lati osu kini bi akoko yi. Glory be to your name. Ogo oruko re. I shout the word thanks in the name of Jesus. Ewa oruko Jesu. That amen is small. Ami ikere o. I shout the word praises in the name of Jesus. Ewa oruko Jesu. I come and thank you for being our ally. Mo wa lati wa dupe lati get it eyin wa. Please continue. Glory be to your name. Jesus' mighty name we pray. Somebody that you know, that you are known, that you are in for an encounter. Serving powerful, hallelujah, word to God. To me just now. Oluwa ba mi soro bayi bayi. I'm going to sing a song. Ma ko ni kan. You are not in for a service, you are in for an encounter. Oh, wa fun ijosin lasan. O wa fun ibapade. You are not here to play religion, you are here to be taught. Oh, wa si bi gege bi elese. O ko wa lati ba ni ibapade pelu eni to da. Listen. Eti. God spoke to me. Oluwa ba mi so. Somebody is here. And they come be nibi. Sometimes they go. Igba kan seyin. You had a problem. Oni isoro kan. You moved around. O wa rin kaakiri. You have involved in several things. O ti towo boni ru ohun. And God asked me to tell you. Olorun wa ni so fun o. This service marked the end of that problem. Ipade yi lo fi opin si isoro ni. Ami. Because I had a song in my left. Tori pe mo gbo orin kan ni eti alaafia mi. Gbani gbani e se o. Olúwa sọ fún mi pé mo gbà ọ́. The Lord said, I deliver you today. Gbanigbani o ṣe o, gbanigbani. Ìwọ ló gbà mí o Jésù, lọ́wọ́ ọ̀tá ilé, lọ́wọ́ ọ̀tá òde, òjò kìnnú kò fẹ́ ṣùgbọ́n. Gbanigbani o ṣe o, gbanigbani. Ayé rẹ̀ ayé. Ẹ̀mí àwọn wòlíì. Now listen, break it down. That is my thing. That is coming there. Listen. As we are singing, the Lord spoke to me, and he said, even though you have thick cloud around you, he said, I should tell you, I can see everything running around. I can see everything running around. Can you see it? Bring it up, bring it up. This is thanksgiving service. What did I
As your attorney, you allow me to tell you, somebody is here listening to me. Anywhere you turn to, help you meet him. You know, Domina, for my good, I can see everything. I can see everything. Welcome you to the month of July. For everyone that out today with Lost City, it's a month of supernatural completion. The project you started. And it's everybody watching me online, continue them this month. I don't know the project you have started. That is supernatural hand. You completed this month. Amen. This is our day of testimony. That's why we are taking time to praise God. Now you are, God has done something for you. You want to give your testimony before I count it. You still want to ask God, God, I've done something. You refuse to stand up. And you still want to ask for more. You refuse to thank him for what he has done. Somebody is still sitting there now. And what are you waiting for? Come out now. Thank you, Father. The Lord spoke to me just now. Stop moving around. Don't report that case to anybody again. He said, as will tell you, I am your advocate. Don't ask me to tell you, I am your advocate. Sometimes ago, I had a very, very serious issue.
It was demonically set up and except God stepping. There's no way I can be vindicated. So I told myself, I am not going to eat until the day God fight for me. So they brought breakfast. I said, no. I said, when are you taking lunch? I said, no. Then I said, no. Then I said, no. But when God saw that I was serious, you got tell why he told that way. 10 p.m. God told me, don't say a word. I'll fight for you. Oh my God. And I refused to share the matter with anybody, and he fought for me. Let me tell you. Yes, so for. The one that fight for me then. And it took ya for me, not don't want it. We fight for you. Yo fool, no, I mean. He's going to be your advocate. Yo Jeff, I don't want for. Okay, how many people? We have 3 people. Good. Four. I'm going to share your testimony. Tell us your name. Sorry, what God has done. And as you are listening to the testimony, any testimony you listen to and you feel like keep doing it, you can take a lifestyle to show you see. Praise the Lord. Hallelujah. My name is Salakot Oluwalope. I want to give glory to the Lord Almighty for his faithfulness and for his mercy. I want to thank God for this lockdown because God perfected everything concerning my life in this lockdown. A battle that has been long standing. It seems as if it was not going to end. It is still as if you end and again it will rise up again. But during this lockdown, God in his power. God lock it down. God finally locked it down permanently. God fought for me permanently. God locked down God the took battle. Over the battle permanently. Hallelujah. I give all the glory and the honor to the Almighty. Hallelujah. God will lock down your own battle too. Praise I can Lord. Hear your amen. Praise the Lord. Hallelujah. My name is Fakoya Omowumi. I want to appreciate the name of the Lord for his faithfulness upon my life and my entire family. I return all the glory to him. Firstly, I want to thank him for taking my family financially to another level. I return all the glory to him. Secondly, I want to thank him for during this COVID-19, the Lord increased me and my husband spiritually. I return all the glory to him. Thirdly, I want to thank God for his healing upon my life. Praise the Lord! Another level financially. God bless you. Lord, my name is Iyere Abiola. I want to testify to the glory of God. God has been so faithful to me. During this lockdown, I don't know anything like lack. I still give out. Many people will be like, lockdown, everything is standstill. We are not going to the market for like 6 weeks. And God has been so faithful. We are not lacking any good thing. And God has been in his infinite mercy. He has shown me great and mighty things. He make a way for me. He enlarged me in every side. And secondly, I want to give God the glory. Last week, Thursday, here, I don't want to come because I have this heartache. That thing has been, I went to somewhere, so there I saw something eating my chest. And right from that moment, I couldn't share it with my husband. Because if I tell him, it would be like kilowalo. So I was bearing the pain and praying, God, have mercy on me. You are the one that intervened in this woman matter. So I just managed to come here. When I came, they are like, first service is almost over. I said I will wait till the second service. Right there when I'm sitting, pastor was saying, dance. God wants to do something. The heart was like, I can't do anything. I was just managing, doing it. He said, it is your turn, do it. So I started managing. I kept on sweating. I see this strength sweating over my body. And right from that moment, that pain vanished. And up to this moment, vanish forever in Jesus' name. Amen. Can you bless the Lord? Put your hands together for him. For that supernatural healing. Praise the Lord. My name is Oluwatoyin Adeniyi Familua. I want to use this song to bless the name of the Lord because he is the Lord indeed. Olorun lo si ti
Ohun ni mo wa wa Olorun lo si ti o ti gba wa o Olorun lo si ti o ba dura wa ale mo pe Praise the Lord mo dupe lowo Olorun lati bi osu meji seyin oko mi sick from one hospital to another mo gbe olorun ga olorun ijo ipe lo city olorun ipe baba mi o je fun wa o ju ewe lo adupe nitori pe olorun wo oko mi san though is not here we are coming together to praise the name of the lord together praise the lord hallelujah en yoluwa from all those testimonies is there anybody who can do it inu gugu eri ta pe ise kan wa ta le se nibe funra wa if you know you can't do it can you rise up to the glory of God who can do it ide kada ogun pa sowo odo olorun to le se bi a se man se niyan olorun o si ti ti ma se niye a tu ti se niya wa ni saju meji pere ni ma se niye olorun la si ti Ada pada sadara, Allahu la sifi. Require prayer, it require obedience. Somebody is here right listening to me. You are watching online. You know there's an arrow walking around your body. I want you to sow a seed to say, God, I thank you for taking away the arrow. Thank you, Father. Eshe Baba. Lift up your hands. Oware suki si Olorun. If it concerns you, try and do that. To ba kan, bi daju ko se. Doesn't concern you. Ti o ba kan, o worry. Thank you, Father. Eshe Baba. Today, loni, we stand to return all the glory to God. Aduro papo lati da gugu pa sodo Olorun. Accept our thanks. Egbo opo e wa. Accept our praises. Egba yin wa. Accept our thanks. Egbo opo e wa. Accept our praises. Egba yin wa. Accept our thanks. Egbo opo e wa. Accept our praises. Egba yin wa. Accept our thanks. Egbo opo e wa. Accept our praises. Egba yin wa. God, if there's anybody listening to me this morning, Lua ta ba re nkan to ngo mi laaro yi in the whole world. Ni gbogbo agbaye. I just send forth your word. Mo ran oro re koja lo bayi to heal them. Lati wo won san mi. Supernaturally. Ni ona yanu lati ku. Let your word heal them now in the name of Jesus. Lori ko Jesu. Amen. Form of sicknesses in your body. Oni bi se re eso to nbe lagbara re.
I decree you are healed. Bala shamu alarada. In the name of Jesus. Oruko Jesu. Amen. Glory be to the name of the Lord. Oruko Oluwa. O ti se o. Baba ti se o. If you know there's an arrow walking your body, and you have obeyed, you are so deceived. I want you to dance now. 1 minute. Oh, Tisha, Baba Tisha, oh Tisha, Baba Tisha, Baba Tisha, oh Tisha. I'm just going to exhort you before we begin to pray. Hallelujah. We started a topic last week. He sent forth his word. We are looking at part 2 this morning. I just want to show you the direction where we are going to pray on. Thank you, Father. Psalm 107 verse 19 with Psalm 107. And they cry unto the Lord in their trouble, and he saved them out of their distress. And he sent his word, and it won, he led them, and delivered them from their destructions. He sent his word. Oh no, we chat last week. I will not say. What is word connect? What is word stand for? It's like God sending himself. Because in the beginning was the word. God was with God. And God is the word. The word of God will work for you this month. I can't hear your amen. Thank you, Father. Eshe Baba. The word of God will work for you this month. Yo chefu alochi, amen. He sent his word. Oh no, his word he let them. Orore mu larada and deliver them. O si gba won from their destruction. When God sent his word, nigba ti Olorun ba ran oro re, it means God is ready for action. O tumo si pe Olorun ti se tan fun ise. In the place of prayer, you send your words to God. Libya Dura, won't fear and not just your Lord. In response to answer to your prayer, God sent back his word. Lee down, see a Dura Toga. Along you, Ronald, Father, see your. Within 3 minutes, I want to show you how you should take the word of God. That is, you met of everyone. We all share more alone from this month. His word should be very, very important in your life. See, his word is important than the miracle or deliverance that you think you need.
If you are looking for miracle and you don't hold his word, the miracle will not last. To ba fe sha ise yanu to ba ri gbagan to di oro re mu. Ise yanu na yo bo mo lowo ni. The miracle producer is his word. Oro re lo ma mu ise yanu wa. So, mu ide eleyi. If God sent his word, ti Olorun ba ran oro re. His word must come to you first. Oro re gudo koko to wa. If his word will work in your life, ti oro re ba ma sise ninu aye re, the sent word will work in you, ti oro kan na ba ma sise ninu re, you must have open heart, o gbudo ni okan to sipaya, to receive his word, lati gba oro re, and bakan na comply with his word, ko si gboran si ase oro yi. The lockdown has locked out Bible from the hands of a lot of people. Itori o to nse opolopo bayi won ri bibeli won ka pon. They have become the bloggers on the social media. Won ti wa di lori ero agbagbe na wa ni gbogbo igba. Listen. That is him. If his word will work in your life. Ti oro re ba ma sise ninu aye re. You must anchor your life on the word. O gbudo gbe aye re le ori oro na. By your effort or running at scatter, your prayer is not important than the word of God. Nipa epa re ati ma sare kiri abi adura re ko se pataki ju oro Olorun. No. Ara. As a matter of fact, your prayer is powerless without the word of God. Adura re o kan ma wa lasan ni lai ni oro Olorun ninu. It is not everyone that call on the name of the Lord that shall be saved. Ije gbo an to ba po ruko Oluwa la o gbara. Let those who anchor their life upon this word. O fi aye won ton so po mo oro re. We have a lot of people in the church today. Ani opolopo ni le ijosin loni. Especially our young people. Awon odo wa. Conversant with all the latest song and the drops. Opo orin to wa nta bayi ati ilu re na mo. And yet. Sugbon sibe. Tell them to come and quote 5 verses of the scripture. Ẹni wa sọ àkòrí Bíbélì márùn-ún péré. After 5 years in the church. Ẹni ọdún márùn-ún nílé ìjọsìn. They can't quote it correctly. Wọ́n lè sọ pọ́n sọ bá a ṣe kọ́ sílẹ̀. Listen to me. Tẹ́tí sí mi. Open your heart for the word of God. Ṣé ọkàn rẹ fún ọ̀rọ̀ Ọlọ́run. Never go to the church with the aim of I want miracle. Ready the word to come to your heart. Ìgbé ofe iṣẹ́ ìyanu ṣetán láti gba ọ̀rọ̀ rẹ̀. Most of the time your problem is not the problem, you are the problem. Lọ́pọ̀ ìgbà ìṣòro rẹ ń ṣe ìṣòro, ìwọ gangan ni ìṣòro ara rẹ. Because your character and your lifestyle empower the problem. Nítorí pé ìwà rẹ àti ìgbé ayé rẹ ó ran ogun lọ́wọ́. If you live contrary to the word, the word will never work for you. Bá gbé ayé rẹ lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ kò lè ṣiṣẹ́ nínú rẹ. Why do we have people that sit still in the church today? Kini di ta bi na to njale ni le ijosin loni. Everybody is very careful about their bag, most especially their phone. Opolopo lo nsora tori apamo won ati ero ibanisoro won. It is not everybody that comes to the church that are ready for it. Ise gbogbo an to wa le ijosin lo setan fun Olorun. It is amazing that a lot of you can bring out your phone during the message and begin to check your WhatsApp. O je nto ya nlanu pe opolopo lo tun le mero agbagbe re jade ko ma wo ohun to lo lori ero agbagbe ninu isin. Who is a fool? Tani obugo. Somebody who doesn't know how to honor God. Ẹni tí o mọ bí a ṣe ń bọlá fún Ọlọ́run. In the presence of the creator of everything. Wájú Ọlọ́run tó dárun òun ayé. His word was coming out. Ọ̀rọ̀ rẹ̀ ń jáde wá. He ignores why you pick your phone. Wá pa ọ̀rọ̀ rẹ̀ tì. Wá gbé ẹ̀rọ agbo rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀. That's the way you take his word. Bó o ṣe mú ọ̀rọ̀ rẹ̀ lélẹ́ yìí. So probably you now get to your shop. Bóyá wá dé ibi tó ti ń tajà. And you meet probably ritual. Bóyá wá kó wá bá ibi tó ń gbé ẹ̀bọ kalẹ̀ sí. Carry your Bible. Wá gbé bíbélì rẹ. The Bible says. Wá na bíbélì sí. No will perform a case. Bíbélì gbé kò sí ohun ìjà kan tá a ṣe lòdì síbi tí yóò ṣiṣẹ́. Devil will just look at you. Tàtà ni yóò wá wò ó yóò rẹ́rìn. You are a joker. Pé ìwọ òṣèré lásán ni ọ́. You never honor the word. O bọlá fún ọ̀rọ̀ yìí. Open your heart. Ṣí ọkàn rẹ sí ọ̀rọ̀ Ọlọ́run. The sent word. Ọ̀rọ̀ tá a mọ̀ yìí. Could be. Ó lè jẹ́. The written Bible. O le je bibeli kan ta. Read your Bible daily. Bibeli re lojoojumo. They told you that program, our God answer prayer. Wọ́n sọ fún wọn, nínú ìpàdé yẹn, Ọlọ́run ń gbàdúrà.
bless God, you are here. Adupe po wa nibi. You are here for Jesus. O wa nibi fun Jesu. And you must open your heart to receive him. O wa gbudo si okan re fun Jesu ko wole wa. You have to renounce your sin. O gbudo ko ese re sile. This is what is difficult for a lot of people. Ohun to soro fopolopo leleyi. You can't cut corners. Oh, le gbabuja with God. Pelu Olorun. The one that created the eyes sees better than you. And to tell you how it is better than you. Only not to you, what for our red. He said for his fault is war. Oh no, rather daddy. His war have power to heal. There is not going to heal all. It will only heal those who honor his war. You wo and one top wala fun oro re san nikan. And those one that obtain mercy. Ati awon to ri anu gba. Read every day. You check your Bible. Do you open your Bible, your phone? Do you open your Bible every day to read? So on shi bibele lojojumo lati ka. Thank God for those men. Dupe fun awon baba. Even that's why the coffee we still check out at the joint. Ko ti le je pe ko fi wa nta, won tun lo bi ta tin gbe nkan lura. O lo jaja. Went out to eat fish. Awon yan give testimony sin. Oh, ri 15 naira file. People are sharing testimony now. You can't do 15 naira. But they will punt and key 2-5 fish. And when you are leaving home in the morning for your wife, you left 1-5. That to bank run dey for your family. Ma fi egberun kan abo le. You go and eat fish 2-5. Wa tu lo da jeja. Egberun meji abo. God have mercy. Olorun ko saanu. The way you take the word of God. Bo ba se mu oro Olorun abi bo se gba. Is very important. O se pataki. Read the Bible. Number two. Ikeji. A lot of you ignore instructions. Opolopo wa lo ma nko ti God's instruction. Itodi Olorun never come at a convenient time. Itodi Olorun ko ni wa nigba to rorun. At the chosen time that God want to use it to work. Ni akoko ti Olorun fe lo ni o wa. A lot of you in your dream God has come to you, go and do this. Up to now you never do. Opolopo wa lo Olorun ti to wa lo se leyi. Ṣùgbọ́n títí di àkókò yìí o ṣe nǹkan kan parẹ́. Ṣé Ọlọ́run ò bá sọ̀rọ̀ ni? Different time God has sent his men for you, go and do this. Lọ́pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run ti rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí ọ lọ ṣe eléyìí. And you never do it. O ṣe o. Now let me say this before we begin. Yẹn wá sọ eléyìí ká tó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Every time you miss instructions and obedience to the word of God. Ní gbogbo ìgbà tó bá ti pàdánù ìtọ́ni àti ìgbọ́nà sí àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. You just meet eternal integrity and a miracle. O kò pàdánù irú ọlá tó yẹ kán bù fún ọ láti ọ̀run àti iṣẹ́ ìyanu. A step outside the obedience of the word of God is a step into the trap of the devil. Tó o bá gbé ẹsẹ̀ kan jáde kúrò ní ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ó wọnú pàkúté sàtánì lọ nìyẹn. If I can see anybody here this morning. Ìmọ̀lẹ̀ rẹ nìkẹ́ni níbi ló wúrọ̀ yìí. Who is making his own mind. Tó pinnu lọ́kàn rẹ̀. Telling himself. Tó ń sọ fúnra rẹ̀. Or accept that. Àbí ara ẹ̀ pé wípé. I am created by God. Ọlọ́run ló dá mi. If he create me. Tó bá jẹ́ pé òun ló dá mi. He can't waste me. Kò lè fi mí ṣòfò. I am not losing anything. Mi ò pàdánù ohunkóhun. If I release my life. Tí n bá jọ̀wọ́ ayé mi. According to his word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. If I live outside sin. Tí n bá gbé lòdì sí ẹ̀. If I don't follow the worldly pattern. Tí mi ò tẹ̀lé sí bí ayé ṣe ń yé. If I trust his word. Tí mo gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. He cannot waste me. Kò lè fi mí ṣòfò. Several have trusted his word. Lọ́pọ̀ ìgbà mo ti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. And I've seen some. Mo sì ti rí ọwọ́ rẹ̀. One of it is the reason why you are here today. Ìkan nínú rẹ̀ ni ìdí tí ìwọ àti èmi fi wà níbí lónìí. In the time past when he was talking to me, there will be a program called Destiny Clinic. Nígbà kan sẹ́yìn tó ń bá mi sọ pé ìpàdé kan yóò wà tá ó pè ní ilé ìwòsàn ni mo wà níbẹ̀. He said it. Ó sọ. I trust him. Mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí. We can see what we are saying. A lè rohun dáhùn rí lónìí. Does someone say it's because you're a pastor? Ẹnìkan ni àti wípé ẹ jẹ́ olùṣọ́ àgùntàn ni. It is not because I'm a pastor. Ìyẹn tó pé mo jẹ́ olùṣọ́ àgùntàn. It is because I trust his word. Ṣùgbọ́n jẹ́ pé mo gbà. Trust his word. Gẹ́gẹ́ ní ọ̀rọ̀ rẹ̀. Anything he asks you to do. Ohunkóhun tó bá sọ fún wọn pé kò ṣe. Can you see it in the Bible? Tó bá nínú Bíbélì. Or it come as a personal instruction. Àbí ó wá gẹ́gẹ́ bí ìtọ́ni fún ìwọ nìkan. Obey. Gbọ́ràn. A lot of you should have stopped the business you are doing now. Ó sáà ń rí mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀bá ti fi okòó tá à ń ṣe sílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ a ṣì ń tẹrí à ń ṣe náà ni we are still doing it. You just wasting anointing oil and you keep pouring it in that business. O kàn ń fi òróró ṣòfò lásán. Ó mọ̀ dá sórí ilẹ̀ ibẹ̀ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà ní ilẹ̀ Ẹ̀gún tó jẹ́ pé it's not your land. On a cursed land.
ti o n se le ti re. That you left yourself there and the Holy Ghost is leading you out. Iwo lo ti ra re lobe. That you left that shop but you are still there now. Ebi mo fe mu ojade sugbon sibe o ko lati gboran. He sent his word. Oro oro re. His word is there. Oro re ku mo so. His word can only heal. Oro re le wo san nikan. When you comply with his word. Nigba to ba sopo to gba arogo. His word has the power to deliver. Oro ni agba lati gba. When you follow. Nigba to ba tele itoni. His word. Ati oro re. When he wanted to deliver Israelites. Gba to be gba mo Israeli. Do you know what he did? Jo mo to se. He told Moses. O so fun Moses. What is in your hand? Ilo wa lowo re. Stretch out the rod. No, apa isiwa to the sea. Si okun. It has never happened anywhere. Iru eleyi o sele labe orun. That a man stretch forth rod. Ibe okunrin kan na opa. To the sea. Si okun and parted. Okun si kuya. That he obeyed his word. Ṣùgbọ́n ó gbọ́ràn sí àṣẹ ọ̀rọ̀ rẹ̀. The sea parted. Okun si kuya. That was the first step of deliverance. They walked through the dry land. Ìgbàlà leléyìí. And the enemy followed. Wọ́n rìn lórí ilẹ̀ tó gbẹ. Ọ̀tá tẹ̀lé wọn. And God told him. Ọlọ́run wá sọ fún. Look back. Wẹ̀yìn. Stretch forth the rod again. Tún nà ọ̀pá yìí padà. I'm ready to do the baptism of destruction. Mo ṣetán láti ṣe ìbọnú ìparun fún àwọn ọ̀tá yín. He did so. Ó sì ṣe bẹ́ẹ̀. At his word. Nípasẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. Without sword. Láì lo idà. Without spear. Láì lo ọkọ̀. The enemy was destroyed. A pa àwọn ọ̀tá nu. Anything can happen at his word. Ohunkóhun ló lè ṣẹlẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Check what Peter said. Wo ti Peter said. At the word. Wo ni nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. I will launch out. Èmi yóò tì í sí ibú. At his word. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. He launched out. Ó tì í sí ibú. He was delivered. Àgbà. From lack. Lọ́wọ́ àìní. And fruitless effort. Àti kéèyàn kan máa ṣe làálà lásán. His business changed. Okòwò rẹ̀ yí padà. Rise up on your feet. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. To just stretch forth your hands to God. Mo kò fẹ́ kó nawọ́ ẹ sókè sí Ọlọ́run. You need to ask God for mercy. Bẹ̀sí béèrè fún àánú. Any area I've taken your word with Baba, left in hand. Bàbá ní ọ̀nà tí mo ti fọwọ́ yẹpẹrẹ kú ọ̀rọ̀ rẹ. Lord, I am sorry. Bàbá jọ̀ ọ́, mo ní ẹ má bínú o. Lord, I am sorry. Olú ẹ má bínú. Any area. Ní ọ̀nà kọ́nà. Any time. Nígbàkúgbà. I have taken your word. Tí mo ti gbé ọ̀rọ̀ rẹ. With left in hand. Tí mo fọwọ́ yẹpẹrẹ mú. Be merciful. Olú ẹ jọ̀ọ́ ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún mi. I want you to talk to God. Lẹ́kọ̀ọ́ bá Ọlọ́run sọ. Have mercy on me. Olúwa jọ ṣàánú fún. Have mercy on me. Ṣàánú fún. Help me to obey your word. Àmì lọ́wọ́ láti gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ. Give me appetite to read your word. Fún mi ní orí ọ̀fẹ́ láti máa ka ọ̀rọ̀ rẹ. You cannot grow without the word of God. O lè dàgbà láìsí ọ̀rọ̀ Ọlọ́run. Ask him to give you the new appetite for his word. Béè lọ́wọ́ rẹ̀ kó fún ọ ní ìfẹ́ àtinúwá fún ọ̀rọ̀ rẹ̀. Some people are not praying now because they are not mentoring your enemy. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàdúrà bá ní ló pé mi ò dárúkọ ọ̀tá yín. The new appetite for your word. Ìfẹ́ àtinúwá fún ọ̀rọ̀ rẹ̀. Father. Bàbá. Thank you, Father. Ẹ ṣe o. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù tó ní agbára gbàdúrà. Amen. Àmì. I want to pray for myself and everyone under my voice. Fẹ́ gbàdúrà fún ara mi. Àgùnkùn àwọn tó ń bẹ lábẹ́ òun mi. Has lived contrary to the word of God before today. Yóò ti gbé lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run ṣáájú ọjọ́ òní. May you obtain mercy. Lónìí kẹrẹ àánú gbà. Àmì. Right now. Báyìí báyìí. Receive mercy of God. Gba àánú olódùmarè. Receive mercy of God. Gba àánú olódùmarè. That image will receive the mercy of God. Àánú olódùmarè. Assure this moment. Láti ìṣẹ́jú ìná. Praise and the appetite to read the word. Orí ọ̀fẹ́ àti ìpòǹgbẹ láti ká ọ̀rọ̀ rẹ̀. Our life according to the word of God. Láti gbé ayé wa gẹ́gẹ́ bí. We receive it in the name of Jesus. Olórúkọ Jésù. Let the power of your word. Jẹ́ kí agbára ọ̀rọ̀ rẹ. Deliver everyone from sin. Gbogbo agbogbo wa kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. In Jesus' name we pray. Orúkọ Jésù Kristi la gbàdúrà. Lift up your two hands. Gbọ́ rẹ̀ méjèèjì sókè. For some prayer point I want to raise. Wọ́n àdúrà tí mo fẹ́ pè. The Bible said they called unto him and he saved them out of their distress. Bẹ̀rù pé wọ́n pè ó sì gbà wọ́n kúrò lọ́wọ́ lásìkò wọn. As have you lift up that, lift up your hands. Yóò ti gbára rẹ sókè. I want you to shout after me. Bẹ́ẹ̀ kò kéte lèmi lẹ́yìn. I say my father mi o. You can do better. A lè ṣe jù bẹ́ẹ̀. My father mi o. According to your word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Save me from all distress now. Gbogbo
ìpọ́njú báyìí. Gbígbá náà lọ Jésù. Save me from all this class. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àti lásìkò. Save me from all this class. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àti lásìkò. Save me from all this class. Olúwa gbà mí lọ́wọ́ ìpọ́njú àti lásìkò. My father, my father. Bàbá mi o. Save me from all this class. Gbà mí lọ́wọ́ ìpọ́njú àti lásìkò. Thank you, Father. In Jesus' mighty name, we pray. Lorúkọ Jésù tó ní agbára gbàdúrà. I want you to say, Father. Bàbá sọ pé bàbá. Let all evil target miss, all evil arrow miss their target over me. Yẹ́bí gbogbo ọfà tábí sọrí mi, kó pòórá sọnù, kó má mú bọ́ lórí mi. Jẹ́ kó ṣìnà. Ọfà tá a fi sọrí mi jẹ́ ó ṣìnà. Let all the arrow targeted at me miss the road. Is that your two hands? Gbọ́ méjèèjì ṣe. Ṣáájú bíi márùn-ún péré mo ní. Yàrá mọ five minutes more. And I'm loaded with serious prayer. Mo sì ní àwọn àdúrà tó pọ̀. You heard what Edward Mami said. Ogbon ti àwọn mama wa sọ. She went to a place. Wọ́n lọ bì kan. And something heated her in the chest. Nǹkan kọlu wọ́n yà. From that day, she had serious ache in her heart. Ìrora wa pọ̀ ní ọkàn. Until God wrote the new house. Somebody shout and say, Father, as from now, let all arrows miss their target over me and my family in the name of Jesus. Let all evil arrows miss their target. Echo you, Shiba. Let all evil arrows miss their target. In Jesus' mighty name we pray. Lorúkọ Jésù tó ní agbára gbàdúrà. Please, I want you to pray. A lot of things are happening, so I can't go to it. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ báyìí, mi ò fẹ́ sọ. So I want you to just. Wọn kò fẹ́ ká gbàdúrà. Buckle up to prayer. You don't pray that prayer very well. Hey, pray it dada. With all your strength. You don't need to leave where you are, but come out your hands to God. Tell you about gbadura nini nira ofa ko easy o. To pray when the arrow is already in you is not easy. Ko ya gbadura ki ofe ore ori efe ni o. It is better to pray not no for the arrow not to eat your life. I want you to say, Father. Every arrow and the place of enemy over me and my household, let them miss their targets now. Let them miss targets. Let the arrow miss their targets. Abosua. Thank you, Father. In Jesus' mighty name we pray. Lorúkọ Jésù ní agbára gbàdúrà. The Lord spoke to me, somebody said, there's an arrow on your body. Ẹnìkan wà bí. Ọfà wà lágọ̀ ara rẹ̀. That arrow has been there for long. Ọfà yìí ti wà nbẹ̀ látọjọ́ tó ti gbẹ. It all happened when you ate. Ó ṣẹlẹ̀ nígbà tó jẹun. There's a food you ate. Oúnjẹ kan wà tó jẹ. I am seeing vegetable. Mo rí ẹ̀fọ́. And that food. Oúnjẹ yìí. When you ate it. Nígbà tó jẹ. Begin to move around your body. Wọ́n bẹ̀ sí rìn kiri lágọ̀ ara rẹ̀. With good meat, you ate it with good meat. Ó jẹ́ pẹ̀lú ẹran tó dáa. Thank you, Father. Ẹ ṣé bàbá. This food I'm seeing is amala. Oúnjẹ tí mo rí yìí amala ni. Now, as something keep telling you. Nǹkan kan wá ń sọ fún ọ. Very soon. Pé láìpẹ́ jọjọ. You begin to decay. Wàá bẹ̀ sí ń tẹ̀. Very soon. Láìpẹ́. Maggot will begin to come out of your body. Ìdí yóò bẹ̀rẹ̀ sí ń jáde lára rẹ. Fear of this arrow grip your heart. Ẹ̀rù ọfà yìí ó wá ti mú ọ lọ́kàn. I am sent to you this way. Aran mi sí ọ láàárọ̀ yìí. By his word. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. That arrow drive from the source. Ọba yìí ń jẹ́ ọ̀gbẹ́
By fire. That is it. That is it. It's time from the source. Yes, from the source. I professor. Musotele. What has been snatched away from you and up till now you are still crying. O ta jagba lowo re bo si sokun titi di akoko yi. Up to this very moment. Titi di akoko ta nsoro yi o si nke. If I am a servant of the Most High. Iba je ranse Olorun ni toto. And his call is upon me. Ti pe re si daju lori aye. By the covenant of his word. E pa ba je mo oro re. I am not giving the enemy this month. Mi o fa gba lo su yo. 7 days. O fun lojo meje. Ketekete. Restoration. I love this. Oh, fair, I love you. Prepare for strange miracles. Agbaradi. We ise iyanu ti owo po to je to sajeji. Thank you, Father. E se baba. I won't disclose the details to you. Mi o ni so dele fun yin. I knew somewhere we had my covenant on Monday for that mantle of strange miracle. I release from that covenant. Who made them? And the oil that produces strange miracle. Ati ororo to mu ise iyanu do mu sele. Ise ti o ti o ti o mo. Ise iyanu abami. Strange miracles. I send you to the head of everybody. Let the oil begin to produce strange miracles in your life. Strange up. Strange blood juice. Everyone of you that people are reproaching you. What if he do ibuo? Even they have used this torch to, you know, to blast you and to say all of this. Destiny clinic. Using this destiny clinic to abuse you. Today is the second day in the month of July. I speak from the voice of the one that caught me. Except you don't walk on the ground. This seventh month. You say you are not bombing. Strange miracle. People that speak against you and make guests of you. I will make them to begin to eat. Oh, I am in the day.
I want you to ask by the covenant of your word. Do so so thing. In the name of Jesus. You have one minute to do that. Ask him you want him to do. Mary, unto veko she. Whatever you want him to do. Unto veko she gaga. Ask him. Mary, the word. Ask him. Ask him. Thank you, Father. You have 1 minute. Agbara o Olorun mi o le ti ba je o laila agbara agbara o Olorun mi o le ti ba je o laila agbara agbara o Allah, tell what you see what whatsoever battle started by the war. I stand as the one sent by the word of God today. I command a man to come to the battle. Not even small. I decree by his war answers to your request. Transformations in your life. Testimonies in your life. Great miracles in your life. Let the covenant of his word speak upon your life. As from now, you will live as I say. That you know, I'm not getting a year to serve, and somebody who can say the loudest. Who are you? Depending on the British, I'm in. You will live in the will of God. Well, I can't even feel a lot of. As from this July, your destiny will speak. That you know, should get you. I'm not your phone. If you are here, you are sick today. You are coming back with testimony. Oh, God, I'm not going to be. People watching online. What do we are the clear open doors by the word of God. Into your lives. You will enjoy strange favors. Glory be to the Lord. In Jesus' mighty name we pray. Package your offering. Sunday, first service 8 to 9. Second service 9:15 to 10:15. And next week, Thursday, is going to be. Help me to tell people. You know we don't go on radio in this program. Tell everybody we have enough space to take people, and we'll still take our social distance. So invite them, let them begin to come for our services. Hallelujah. I declare God bless your offering. God will bless your life. Money will locate you. You will not suffer for money. His message speak over you. Jesus, mighty name we pray. Talk to somebody and say, surely. If you are
yo ma to me leyin all the days of our life je gbogbo bi o si ma gbe lolu olorun titi lala if you are online please you can drop your offering or your tithe in our church account number First Bank 20-33-39-10-43 somebody who is coming back with mighty testimony on Thursday next week don't pop and shout to you hallelujah God bless you amen amen Modupa Morianuka I want to change the song just continue don't change the beat Emi ti Morianuka Mo wa ye Oluwa lebe Emi ti Morianuka Emi ti Morianuka